Yorùbá Dùn Classic TV. Tọ́lá ọ̀rọ̀ gbénu ilẹ̀ tí ò fún un. Ògégi nígbó igi ọ̀lápá igi ò lẹ́sìn agẹ́mọ́ bímọ tiẹ̀ tí ò fi ṣe wá wù. Dètò ọ̀nà tí a jìn bọ́ ọba délé báńkì baba láàfin pé mo lálòpẹ́ owó àtẹ̀pẹ́ ọ̀pá wọ́n sọ́lẹ̀ bàbá wọn pẹ́ kẹrin kése àṣẹ sì ti gùn ọ̀dà o. Bàbá ẹ dákun ẹ jọ̀ọ́ tí n bá tún fẹ́ rí yín bó o ní ti rí yín. Ìrèké ò ní bùdó ibi gbogbo nílé akọni tó o bá wá mi tó o sì béèrè mi ó rí mi. Ó dáa náà. Ọ̀dà o ọ̀dà o ọ̀dà bọ̀ ọ̀dà bọ̀. Ó dìgbà. Ìgbà kan tó lálẹ́ alákọ̀ọ́nà ẹ̀dẹ̀ ni mí tí mi ìgbà kan. Ẹgbẹ́ ló ṣe é tán. Sọ́kùnrin lẹ́yìn sí pé ayé. Akọni afara ṣoko ni kò ń ṣe bí tó jò. Pàápàá ìbọn tí ń bẹ lọ́wọ́ mi yìí ẹ̀tún bẹ́ẹ̀ sí túùkù. Olúwa mi ẹ wo bí àwa lọ fara ṣoko ni a rò pé jàrán gbá wá ni ìgbà tí mo wá rí i pé eré ni wọ́n bá wá ló jẹ́ ká wò pé kára fi wọ́n lẹ̀ kọ́ra máa lọ wọn. Lákọ́ la wà bí ìbọn. gbẹgbẹgbẹgbẹ sọhùn kẹrin ọmọ jẹ ilé ọkùnrin àṣẹ gbogbo bẹ́ẹ̀ ṣe ń di gbogbo dìpápá mọ́ra láàfin mo ṣe bẹ́ẹ̀ lóògùn ni àṣẹ lóògùn ẹ wá fọmọ balẹ̀ ẹ sáwọ gbó lọ ilé bara àti ilé baálẹ̀. Gbígbìgbì. Sáàkì o. Bí n bá tún gbọ́ pẹ́kẹ́ lẹ́nu ẹ̀ ìtì ṣe fún ọ. Olúwa mi ẹ̀rọ Olúwa mi ẹ̀rọ Kọ́lùbù ni ẹ ló fagbọ́sẹ̀ la. Ṣé kò ní irú tútẹ́ fojú bàbá mi pa. Nǹkan ní í sí ọ kí n mo fojú bàbá rẹ rí tí kì í bá sí ọ̀rọ̀ obìnrin nìkan máa ń dájà lẹ̀ láàrin wa èmi ò bá bàbá rẹ jàrí o. Ìyá mi ṣọ́ wá yẹ orí bẹ́ẹ̀ ògìdán ńlá wa ọkùnrin kò síbi tá a gbọ́dọ̀ lè darí ẹ̀yin obìnrin sí. Ojú kòkòrò ọkùnrin ò wá gbọ́dọ̀ pọ̀ jù lórí obìnrin o. Tí ọkùnrin bá ti fẹ́ kínní tó fẹ́ kejì tó fẹ́ kẹta tó tún wá fi kẹrin lé kí wá lọmọkùnrin ọ̀hún wá lára obìnrin tí ò rí o. Ìyá mi ìdí gan nu ìdí tèmi ò fi lè bóbìnrin gbélé gangan nu o kí n pé mo fẹ́ jẹ yán kóbìnrin ọ̀kà ńlá kọ pé ṣe bí mo jẹ kàlẹ́ kan ìyá mi ò tẹ́ ń lọ́rùn bí mo ti ṣe wá yìí. Kò wá sàpọ̀nlé fọba tí ò lólórí. Ìyá mi tàwọn ọba nu o ìyá mi gbajúmọ̀ ológun bíi tèmi amúbíẹ̀yà kọjá ẹnìkan rí fín tèrè bá wù mí bóbìnrin ṣe ibi ó bá wù mí mo lè náwó mi sí tí ò sí baba ńlá kú ẹni tí ó yẹ̀ lọ́wọ́ ẹ̀ wò ìyá mi o ògìdán kọjá ẹranko èèyàn dènà dé o àjànàkú rí kọjá lọ ọdẹ wa ń tàka ṣé ìran bàbá ọdẹ kan fi pọ́ngbó pé erin rí ni èèwọ̀. Amúbíẹ̀yà síbẹ̀síbẹ̀ kò yé ọ àwọn tí máa ń gbé sùnmọ̀ mí àwọn ọ̀hún ló máa ń fipá mọ́bìnrin ọkọ mi jẹ́ káwa náà tiẹ̀ fẹ́ kan lára àwọn ọmọbìnrin yìí wọlé tá a bá wá fẹ́ wọlé tán tíwẹ̀ ò tẹ́ wa lọ́rùn á sì lè padà síbi tó ti ń bọ̀. Ìyá mi ṣe ń tẹ́ ẹ fẹ́ nu. Àbí bíbí sáà ni mo bí ọ ìwọ náà sì ti dára ẹ lójú ó di dandan kí wọn náà bí èèyàn. Ìyá mi kò sígbà tá a daṣọ tá a rí lẹ̀ fi wọ́ ilé ọkùnrin èṣù tóbìnrin nìkan ní mọ́ ṣú ìyá mi. Má máa ronú báwọn akọni ọkùnrin ò gbọ́dọ̀ máa ronú bó ṣe ń ronú yìí. Ìyá mi pé wọn kù tó ní tọ̀lá kọ́. Ó dọ́ọ̀dì ìwà gangan ikú tí pààyàn nípa. Èmi lẹni tí kú náà pa ni. Ikú ṣàgbàrùn ó lè ṣàgbàjẹ́ gbogbo àjẹ́ nílé olè ní oko ṣàpàná ìṣẹ́bí Ọ̀ṣun fún ni lọ́mọ ní ṣàpàná lè pọ́ ọmọ jẹ́ Ògúnlọ́ba ń lé àárọ̀ òòṣà tó bá lòun ògbà igbó ní ọ̀pá. Ìyá mi mò ń bọ̀ nà mò ń bọ̀ nà. Alálẹ̀lẹ̀ yìí gbà mí o ẹnu
fẹnu mi ṣàṣà o. àwí ìfẹ́ àfọ̀gbà ló ń fẹ́rẹ̀ ajá àjọbọ mímú. kí òun a bá ń fẹ́ láyé ènìyàn kó má dógún dẹ́dẹ́ o kó má ṣe dàbámọ̀ dápọ̀n ọmọ Keshinro. ohun tó bá wù ní a máa pọ̀ lọ́rọ̀ ẹni. ológun ẹrú kú aṣọ ẹ̀ jẹ́ kan ṣoṣo. tòró ohun tó wù ní ló ṣàgbọ́n tó kọ́kọ́ ní o. n ò mọ̀ pálejò pàtàkì ni mo ní. má bínú má bínú. kàtá lẹ́yìn ẹ̀ sọ yìí o ẹ̀ ṣe kúre gbogbo yín pátápátá lẹ́ sì jìyẹ ṣé lẹ mọ̀ pé odidi ìlú lẹ dá dúró sí gbàgede ní àyè. àmọ́ bàbá àmọ́. lóògùn ọ̀fẹ́ ẹ dákun torí Ọlọ́run ẹ mọ̀ bínú sí wọn oromọdé wọn ni ò máa wò di. ìyá rẹ̀ tó máa sáré bó o ní kú oorun ṣẹ́sìn òmùmí bàbá ń kọ́ sára bàbá lé. òpó ń bẹ ń lé bí ẹni akànlé rẹ̀. ẹ wo ẹ lọ rèé sọ fáwọn obìnrin ẹni wọn ò fi sulé náà ẹ̀yin gìrìpá mẹ́ta ni kẹ́ ẹ kún kó fẹ́lẹ́ bí etí àlejò ńlá ni mo ní o adé tó ń lẹ̀ ń wò yìí ọmọ ọba Keshinro láti ìlú Alágbàgún. sáàkì o Oya. bó o wá ní. káwá gbà pé báwọn obìnrin ti pọ̀ tó lágbàlá rẹ̀ kò sí tó wù ẹnu wọn. ó dà níbo láyà rẹ wà. nínú àwọn wọ̀nyí ládùúrú gbóbìnrin ṣe pọ̀ tó láyé wò ó ṣé kí n má tàn ọ́ bí mo ṣe kéré mọ yìí obìnrin méje níbẹ̀ lọ́dẹ̀ mi. ìjọ tí ọlọ́mọ rí o dà sí kàndán lẹ́ẹ̀dẹ̀ rẹ. láì ṣe ọba àlù. ọba àlùkò ò lè fẹ́ bìnrin tó àwa jagunjagun. kí ló fà á. a ò mọ̀ pé àwọn ọba aládéládé náà ní máa fòbẹ́ ta jagunjagun lọ́rẹ. ìlúkìlú tí ọba sì fẹ́ kó gún kólú wọn fọmọ wọn ta jagunjagun lọ́rẹ ni. ìlúkìlú tí a bá sì ti fọmọ wọn fún jagunjagun ó yẹ kó o mọ̀ pé ó ti dèwọ̀ ogun kan ò ní kólú wọn. àmọ́ wọ́n yẹ kí wọn náà ní tó bá wọn ti pọ̀ jù. kí á ló tó kù èmi náà ti sinmi. kò sinmi. ibo wa ló fẹ́ fẹ̀mí sí. èwo mebí ọ̀rẹ́ lásán lèmi rẹ̀ ń ra wa. irú ọ̀rẹ́ rẹ̀ rò wá nù lẹ́yìn ìgbà tẹ́mi àti jọjọ rírò wá tán tó sọ mí dobìnrin. má ṣe mi gbọ́ ọ̀rẹ́ wọléwọ̀de bíi tèmi àti ọ̀rẹ́ kan ni ọ̀rẹ́ ká máa wára wa ọ bíi tiẹ̀ tó ṣe wá mi wáyé ọ̀rẹ́ kan náà ni. ọ̀rẹ́ rẹ̀ náà nù èmi ò ṣe. àmọ́ kì í ṣe pé òun ò lè fi ọ níwọ̀nba àgbà tí bàbá rẹ̀ bá ti fọwọ́ sí pé èmi náà ṣetán àti fi ọ. ṣùgbọ́n lẹ́yìn tó bá fẹ́ mi tán o ò ní fóbìnrin mi mọ́. òun ni n ò tí ì lè sọ o torí pé sàárè òkú làgbẹ́ ẹnìkan ìgbẹ́ sàárè àlàyé. a kì í ṣe tọ́kàrọ̀ ó ṣe là ń rò ó ká tó ṣe àbámọ̀ kì í ṣíwájú o ẹ̀yìn ọ̀rọ̀ ló ń wà o ọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan baálé kan jẹ́jẹ́ ni mo jókòó fìtínà ti jàǹtìnà ẹ wo ojú ayé orí ọ̀kẹ́rẹ́ kókó láwo bá wí fún mi lágbọ́ o àwí ìfẹ́ àfọ̀gbà ló ń fẹ́rẹ̀ ajá àjọbí mi. kábíyèsí o.
méjèèjì lóní méjèèjì lóní olówó ó rẹwà méjèèjì lóní Adétóhùn ọba bàbá ẹ̀ ọba ẹ̀rù ọba ni mo bà ọba tó tó ọba o ọba tó tó ọba o ọba tó orí lọ́ba pa tó ọba alábà mi lọ́ba pa tó ọba o ọba tó ó tiẹ̀ sinmi orin kọ tó wá sọ́ra rẹ̀ dàwọ̀ kó kọrin. Adétóhùn ọmọ Keshinro. ojú ìṣe wa ń dán báyìí. ànídán Adétóhùn ọmọ Keshinro. èmi nu wo méjì oṣù òkì ń lé ẹyẹ tí ó ṣe bí ọ̀kí ò gbọ́dọ̀ jọ lówó. bẹ́ẹ̀ni. ọkàn bíi alágbàgùn tí ò gbọ́dọ̀ fi yán tan rẹ̀. bẹ́ẹ̀ni o. àwọn ẹ̀yìn rẹ̀ èmi ló dé tẹ̀fí pẹ́. a ti wà láàfin ṣe díẹ̀ ṣe bóun àwa àtàwọn onílù ló ń gbọ́ òun. bó o lọ òun. òun dùn kódà gbogbo kan sí. ṣé ọ̀nà wọn jì rárá. ẹ mọ gbọ́ rẹ̀ mi ju bí yìí tó ń béèrè lọ́wọ́ mi pé sọ́nà lè dagundagun òjì ọ̀nà jìn o kódà ẹ̀sìn mú mi tẹ́ ẹ̀ mẹ́ta. bóyá kọjọ́ tó rọ̀ mo dọ̀hún wọ́n sì gbà mí tọwọ́ tẹ́. olúwa ṣeun. ẹ wò ẹ dákun ẹ̀yin ọ̀rẹ́ mi nígbà tí lílọ bíbọ̀ sí ti ajá sọ pé ẹ jẹ́ àdúpẹ́ ká máa ṣàjọyọ̀. ẹ wò ó tọpẹ́ ń tòótọ́. bẹ́ẹ̀ni ọpẹ́ nìkan kọ́ o. ọmọlá àwẹ̀ o. bẹ́ẹ̀ni ní wíwẹ̀ gidi. mo ti jẹ́rìí rẹ̀ ọ̀rẹ́ mi ó jẹ́ borúkọ bàbá rẹ̀ jẹ́. ẹ̀yin ọ̀rẹ́ mi èmi agúnyán sanyán ni mí tí ò gbọdọ̀ bẹ̀rù àti bùkèlè níta. bẹ́ẹ̀ni. gbìngbìngbìn tákì ń pè ọ́. yóò ti mọ kàmí lóhùn. kó má ṣe bẹ́ẹ̀ ló ṣe yìí lọ́tẹ̀ yìí o. ọmọlá. gbìngbìngbìn dákun ó bá ń lọ ṣètò oúnjẹ fáwọn ọ̀rẹ́ mi lágbàlá. Sákì o ṣé ìwọ̀nba inú tí ń bẹ́ àyín náà ni àbí ṣé kó pọ̀ jù báyìí lọ àbí ó kéré. ó lè ṣe gbogbo tí náà mọ̀ dákun lọ bí mo rán oje. ọmọ ńlá Adétóhùn ọ̀rẹ́ mi. Àkàlàmàgbò èyí pọ́dún jẹ o.
ṣẹ̀mí àkàlàmàgbò èyí pọ́dún jẹ. Aníṣẹ́rẹ́ ní ṣàwọn nínú igbó. Aníṣẹ́rẹ́ ní ṣàwọn nínú igbó. Òjò dídì ní ṣàwọn nílọ̀rọ̀. Òjò dídì ní ṣàwọn nílọ̀rọ̀. Dífá fún ikú gbàǹgbé. Dífá fún ikú gbàǹgbé. Tí ṣọmọ bíbí Ọ̀rúnmìlà. Tí ṣọmọ bíbí Ọ̀rúnmìlà. Ọ̀pọ̀lọ́ kẹta wọn. Ọ̀pọ̀lọ́ kẹta wọn. Wọ́n fẹ́ lọ ra ìpè. Wọ́n fẹ́ lọ ra ìpè. Tẹ̀tẹ̀wùrẹ́ gbàgbé pé. Tẹ̀tẹ̀wùrẹ́ gbàgbé pé. Èpè làtẹ́lẹsẹ̀ rà tọ́rọ̀ rẹ fi dojúrú. Èpè làtẹ́lẹsẹ̀ rà tọ́rọ̀ rẹ fi dojúrú. Adé tó wọ̀n rẹ ò ní dojúrú. Ìyá mi Àṣàkún ọ̀run re o òdìmọ̀dé ìrẹsà ọmọ bá di ẹ̀kọ́rọ̀ wọ́n ní pé lọ́jọ́ tí ọjọ́ ìbí rẹ̀ pin láyé lọ́jọ́ ìbí èmi náà bẹ̀rẹ̀ èmi adé tó ń rèlé ni o mo wá rántí ọjọ́ ìbí rẹ̀ jẹ́ ń pẹ́ láyé o mo fẹ́ lọ́kọ dákun ọkọ rere kò mí o kí n mọ́ pòfo kí n mọ́ ròfo kí n sì mọ́ gúnlẹ̀ sébùté òfo o. Àkàlàmàgbò èyí pọ́dún jẹ o. Àkàlàmàgbò èyí pọ́dún jẹ. Adé tó ń ṣọdún ìwà tún ṣẹ̀mí. Àkàlàmàgbò èyí pọ́dún jẹ. Àkàlàmàgbò èyí pọ́dún jẹ o. Àkàlàmàgbò èyí pọ́dún jẹ. Adé tó ń ṣọdún ìwà tún ṣẹ̀mí. Àkàlàmàgbò èyí pọ́dún jẹ. Àkàlàmàgbò èyí pọ́dún jẹ o. Àkàlàmàgbò èyí pọ́dún. Adétó Ifá ní orí rere ń tìlú àwa lórí rere ń tiẹ̀ o. Ìrosùn funfun kẹnẹwẹ adébá fún ààfin ọmọ alù kirikiri wòkun èèyàn kan ò làlàlà kó borí ààfin ẹ̀yìn ààfin là á lọ́là mọ́ ó máa là ó sì máa lu ni. Adébá mú omi bọ́ jẹ́ pé bómi bá balẹ̀ ìnípa ni bómi bá sì balẹ̀ àmọ́ làlújá ọ́ làlúyọ́ abẹ́rẹ́ ayé ò ní gún ọ tọ̀run ò sì ní wọ̀ ọ́ lẹ́sẹ̀. bí ó ti rí nù ẹ̀wò ó sọdún ọdún yìí ọ̀sẹ̀ mi sí mi nítorí wípé ẹ̀rọ ọ̀fọ̀ ìbẹ̀rí wọ̀ àṣẹ látọ̀dọ̀ olúwẹ̀rẹ̀ ni bẹ́ẹ̀ ni ó sì ti rí bẹ́ẹ̀. Adétóhùn ẹnìkan kì í kalégún mọ́gi oko ẹnìkan kì í kẹrù mọ́ wọn ọbẹ̀ sísè inú òní bí babaláwo títí kó kaláǹgbá mẹ́rin orí àtẹ wo ó gbó gbogbo ti gbó ó gbó gbogbo ti gbó wàá gbó wàá fèrè gìjòbì ìgbà ọdún báyìí ọdún kan ni fún ọ ó gbọ́ bí ó ti rí nu. bẹ́ẹ̀ ni àṣẹ ti gùn ún torí ní gbogbo ìgbà tá a bá ti ráyán aṣọ tuntun la ń bá lára rẹ̀ náà la sì ń bá lára ẹṣin gbogbo ìgbà tá a bá fojú kan pèrègùn báyìí lọ́tún ni pèrègùn wọn yọ ọmọ ọyọ lọ́tún ni wọn ọbẹ̀gbẹ́ pé ọ̀sẹ̀ ní báláyé fọwọ́ tì ọ̀dà sẹ́nu. kábíyèsí ẹ mà kó àṣeyẹ òní Èdùmàrè yóò jẹ́ àmọ́ rírú eléyà nírí báyìí báyìí dé tó ń ọjọ́ ayọ̀ lọ́jọ́ òní jẹ́ fún ọ nǹkan ayọ̀ ni ó sì máa bọ̀. torí wọ́n ní gbogbo sí àwọn ẹni tí wọ́n fẹ́ẹ́ rìn sunkún pòun lọ́lá òrìṣà ló wù gẹ́dẹ́gbẹ́ fẹ́rìn àkátàpàrà awọ ẹ̀fọ̀n tí wọ́n fẹ́ fọ̀n ẹ̀fọ̀n sunkún pòun òní yìí òrìṣà lọ́ọ̀sẹ̀ rẹ̀ mọ̀gbọ́n ló buyì fẹ́ fọ̀n orí ló ní ṣe abokùn mọ̀ rọ́jọ́rọ́jọ́ àjànkólókòló fẹ́ tọwọ́ rẹ̀ mú àwọn amọ̀ fẹ́ tọwọ́ ẹni ẹlẹ́ni jẹ àdúrà fún ọ̀mí àlàkà èso tí ó lálàálà tó fẹ́ tó méjì bọ́ rí. ìka sárasára àwọn ọba ló dúpẹ́ fọba ọ̀kan gbọ̀ngbọ̀ngbọ̀n ni mo kàn á wọ ọ̀sán náà ọkọ̀ mi ń dàgbà adúbáfọ́sọ̀nà ọkọ̀ mi ń dàgbà tó lóye lọ́rùn ká pa àbí ká ja adúbáfọ́lùgbó tí ó pòwó pokùn tí ó lọ rí rà dá lẹ́rú kábíyèsí èní mojúbà kí bàmí ọmọ ṣe ọ̀la mojúbà kí bàmí ọmọ ṣe ìbàlọ́wọ́ alágẹmọ sálẹ̀sálẹ̀ ìbàlọ́wọ́ alágẹmọ sálẹ̀sálẹ̀ ìbàlọ́wọ́ akínlájà tí ń bẹ lásà bàbá akínlájà wo ni akínlájà alápá kan akínlájà wo ni akínlájà ẹlẹ́sẹ̀ kan akínlájà wo ni akínlájà abiyara lọ́kànlọ́kàn ń ṣe àṣẹ òrìṣà lẹ́nu mi o àṣẹ òrìṣà lẹ́nu mi èyí táwọn bá wí o nírun mọ̀lẹ́ ó gbà yóò gbà o àṣẹ òrìṣà lẹ́nu. kábíyèsí ẹja máa bí tò lọ. èdè tó ń gẹ́gẹ́ bí àdéhùn tí ń bẹ láàrin èmi àti yan adé àṣàkún ìyá rẹ̀ wípé a máa fi ọjọ́ àjọ̀dún ọjọ́ ìbí rẹ̀ ṣèrántí ọjọ́ tí ìyá rẹ̀ dẹ́pẹ̀ lédùwà
ìyún ní àdéhùn èmi àti ẹ̀ kó tó dẹni àkọlẹ̀ kan gbogbo àwọn aláṣẹ àtàdarí ìlú alágbàgún yìí àpéjọ ńlá wa àpéjọ yóò kò ní hun ọ́ o àpéjọ yóò ní bu ọ́ nírú o ó ti sọdún ọdún ní ó ṣe tẹ̀mí torí ọdọọdún là rórógbó ọdọọdún là ráwùsá ọdọọdún là bọ́mọbì lórí àtẹ bọ́dún bá ti dùn báyìí pèrègún amáwọ̀ tuntun tàjò bọ̀ torí pé ọdọọdún ni láṣogún ọdọọdún nìròkó sọgbọ̀n lọ́dún làbíyáyá sàádọ́ta ọdọọdún là á mọ̀ rí ọ o. ẹ̀yin wo. oyè mẹ́ta lọ́ọ́ mọ̀ gbélé ìwò jẹ òdòlúwo ọ̀ọ́dàgbàwo ifá gbé ọ̀ọ́jẹ̀ àmọ̀ wò ó torólúwo kù àgbàwo ọ̀rọ̀run àmọ̀ wò ó nìkan ni ó kù ìwọ ti wá dolúfàdé òròdú ọmọ kẹláwẹ̀ ó ti rèdú ọ̀sùn lọ rèé bọ̀ gbúre mẹ́ta là á pa mẹ́ta là á kún mẹ́ta là á mọ ọmọ láìlo ọ̀ọ́jẹ̀ tìmíjọba àdó ọ̀ọ́gbà yìí lọ́ba àgùn dókèrù títí tó ìdágbà bẹ́ẹ̀ ni ó rí èyí tí mo wí lónìí àrò àárọ̀ ọmọ àṣẹ ìwà rẹ̀ fa inú mi tipẹ́ ń tiran kẹlẹbẹ ọlọ́wọ́kọ̀ lẹ́sẹ̀ ó ṣe tìmọ́ lára ògiri yọ̀ọ́sẹ̀ mọ́ lábẹ́ o. balógun o àti gbogbo ẹ̀yin ìjòyè pátápátá ẹ ṣeun mo dúpẹ́ lọ́wọ́ yín. ṣẹ̀wárí dé tó ń ní àwọn àlejò kan tí mo fẹ́ ká jọ yọjú sí wọn kó tó di pé jíjẹ mímu ó bẹ̀rẹ̀ ń gbàgede kọ́mọ̀ bá dàbí ẹni pé àkà wọn kún. balógun dáhùn àlejò lọ́yà lóbìnrin náà wọn. ṣé yóò lálejò ẹgbàá lẹ́nu mi ẹ sọ́dọ̀ ní èpè lórí àlejò. dé tó ń mọ́ túyàgbá nìṣó. ṣòkòtò mọ́ túyàgbá nìṣó lórí. ní bàjẹ́ o yóò máa ju gbogbo wa ṣe o inú kábíyèsí ń dùn ní kábíyèsí jáde sí tán àbẹ́ẹ̀kọ́ ó ní kí làwọn bọ̀ máa yọ̀ ṣe làwọn bọ̀ máa yọ̀ ṣe. ẹ ṣeun ẹ kú dìde mo kì í tẹ̀sán mo kì í tológun o ẹ ṣeun. ìgbà alẹ́ yẹn a máa lé sí o. àṣẹ. àwọn olé òní gbẹ̀dín. àṣẹ. ọdọọdún là rórógbó ọdọọdún là ráwùsá. lọ́dún là bọ́mọbì lórí àtẹ n ò ní fi ń ṣàwátì torí báyìí wojú ẹja tì lómi. bẹ́ẹ̀kún bá lọ́sù àṣẹ kí ni. yóò ṣẹ́kù ni. aṣọ àṣẹkù lówó tọmọ àṣẹkù sọ̀jọ́ ẹ ṣeun àṣẹ mi tọmọtọmọ. wo dé tó ń àbíyèsí dé tó ń wojú àlejò wa ó dàbí pé kò mọ́ bó ti ń wo òun jagun amúbíẹyá lòun wò òun jagunjagun ni kódà ó lámì ó laka ó gbóná débi wípé kò sẹ́ni tí ó mọ̀ nínú ìlú wa yìí tẹ́ ẹ kárí gbogbo àwọn ìlú kéréje tó yí wa ká gbogbo bẹ̀ ni wọ́n ti mọ̀ nílé lóko bó ti wá ń wò yìí kò lóbìn lọ́dẹ̀ dípò pé yóò fẹ́ yàwó ní rárá kò ní. nígbà tó wá ti bá kábíyèsí sọ pé tọ̀ gbogbo ìgbà tó bá yẹn ọkọ o jagunjagun báyìí ló wù ọ́ láti fẹ́ wojú rẹ̀ dáadáa ẹ̀ṣọ́ wa ń wọ̀n àbí ó wọ̀n. èmi ni mo pè wá àyè torí tiẹ̀ mo ṣe kú wá bí ọjọ́ ìbílẹ̀ lọ.
ni. èmi oníbùdó jà ìtàkùn tọ́tọ̀ kan òfin dádúró èmi ní gbogbo agbójọ́ sórí omi mo dá kó jẹ̀gbẹ́ sí bèbè odò mo yí kirikiri mo dín dúkú ikú wa bọ́ lọ. fọ́nrán kan ni wọ́n fi dé ní ilẹ̀ mú. ìtàkùn tó bá ní kéèrè ni ọmọ tó kà lọ yóò béèrè rè bẹ́ẹ̀ mọ̀ sọ fún ọ. ẹlẹ́wọ̀n gan ni ọ gan. èmi la mú bí ẹ̀yá mo mú bí iná mo kọ bí iná mo jọ bí iná èmi lọ gbágídá bá àpapọ̀ ọ̀pọ̀ ọmọlápá ya òfin mọ́lá kàlàkà tó bí ẹ̀sán lẹ̀ pọ̀ mo pa kọ́rọ̀ lójú mo ta jẹ̀rọ̀ láyà mo fi kúkú tara ya apálẹ́nu. mo jẹ̀rẹ̀ ẹ̀jẹ̀rọ̀ pápá ní ẹ̀ńtẹ́. ẹ̀pẹ́ mi àmọ́ ayé tó fi títí ayé òlọ́gbẹ̀ àwòrán olè tó pàṣẹ o alágbẹ̀dẹ òní rán kúrúkúrú ẹ̀mọ́lẹ́ ọlọ́lá tó kàtọ́ máa mọ́wọ́ ẹgbẹ́ ránṣẹ́ sí ẹ ẹ̀yẹ bẹ̀rẹ̀ ṣeré èkú ẹ̀yẹ wá tìró ikú àwọn àpàkùnkẹ́ bẹ̀yẹ bá bẹ̀rẹ̀ jẹ́ kì í ṣe pọ̀ wọ́n tẹ̀lé ti ṣe ẹjọ́ jẹ́jẹ́ ọlọ́lá. wá ní ikú òní palẹ̀ ilẹ̀ yóò tẹ̀ ojú òní lóde òkè ní tẹ̀lé ìdúgbò ẹ̀yẹ èèyàn ni ó ti kí ìlú lóde ó yá wojú mi ò kọ́ gbọ́ mi dáadáa. òkè lọ́lẹ̀ dúró ipò lè dúró ń dánú bá bómi èmi nìkan ni mo mọ̀ tán pátá ti bẹ lọ́rùn gbẹdú ara mi kìkì òkú mo délé ara ọmọ báwọn jà létí àwo ọyá kí ni alátẹ̀lé àdá. èmi ló bímọ. ló bímọ. ta ló bá gbogbo wọn. ògùn lákàáyé ẹ̀sùn mọ́lẹ́ ọkọ̀ àrò kọ́kọ́dọ̀ tí rú mìíní lákàáyé tó kọ́kọ́ tójú náà ó palẹ̀ wọ́n ṣe é jẹ́ ògùn onílé ọkọ̀ ní ògùn ni. èmi ló sábẹ́. ògùn náà ni lákàáyé náà ló sábẹ́. ẹ wo èmi lùwẹ́ lókun mo mọ ògùn lọ́sà mo ṣe lákàlàkà bí odò tí ń gbẹ̀yìn akọni pẹ́pẹ́pẹ́ sí. ibi ẹni gbọ́ kìràkìtà ìjànàkú mi dẹ́ lọ rèé yàtá ẹgbẹ́ iyú ẹkùn ẹ lọ rèé yọ̀bẹ mo dòkì dé lónìí àti ẹni jẹun. ọmọ mẹ́ta ìyá ayé bí ìyá ayé ló bí fẹ́ ìfaradó wọ́n bó òòṣà rẹ̀ láwẹ̀ wọ́n bá wọn ìyá mi àjẹ́ wọ́n dó lórí igi mẹ́ta wọ́n dó lórí àyán èkú ọ̀pọ̀ àjẹ́ ọ̀bàlẹ̀ wọ́n fi gbájẹ́ ìjọwọ́ ẹ̀yẹ wọn òbúdọ̀ jẹ̀rẹ̀kẹ̀ àjẹ́ kan ní gbójú títí kó yọdọ̀ bí ẹ̀jẹ̀ èèvọ̀ ọ̀sọ̀mọ̀ ayélujára èèvọ̀ kòbí níbo ni wọ́n fi kéré wọ́n fi hàkà. ẹ̀rọ ni mọ̀jà sọ̀rọ̀ ní ẹgbẹ̀ngẹ̀rẹ̀ wáyé ẹsẹ̀ kan sọ̀rọ̀ ní igbó dúdú tí mẹ́lẹ́kù lé Olódùmarè ló kú sí ibi ó kú sí náà lásìkò ẹ̀ sí. èmi mọ̀ ní èmi tí mo ju ẹlẹ́kùn tí mo kò ó yá mojú èmi gẹ́gẹ́ la ẹ̀mí ẹ̀rọ ni wọ́n fẹsẹ̀ ní sáàbù wọ́n sáàbù sí òkùnrin òjò gbádùn ara rẹ̀. kílẹ̀ bá ń gbé mi bá ń gbé mi. igi gbogbo kan tó gbọ́ tó kú lọ́kọ́ jẹ́ pé bọ́ nínú ẹgbẹ́ àgbì lọ́kọ́ tí wọ́n gbé aramandoko tó ti nú egbò lọ́gbọ́n jáde lórúkọ tí wọ́n gbé àyà òkú lẹ́lẹ́jà ta. lọ́sọ̀ ayé tàbí o wọ́n pa mí o òfò nílẹ̀ ọkọ rẹ̀ kọ́kọ́ lọ sórí mìíràn. ajakẹ́tẹ́ bínú gbọ́dọ̀ ní àgbò kẹ́tẹ́ wọlé òkìtì ọ̀kẹ́sẹ̀ yẹn àdàtí mi níyẹ iyọ̀ ní kú máa táyé náà fún ọmọdé kò ní dàtí ọmọ ṣẹ eégún òní jẹ ìyá mọ̀ kókó ní kẹ́kọ̀ọ́ rẹ̀ ọmọ náà. ọ̀pọ̀tọ́ lọ́rọ̀ ìwọ ló ká lọ́rọ̀ ìwọ ló fọ́jọ́ lọ́rọ̀ ìwọ ló fọ́yín lọ́rọ̀ wọn àkèké olólùfẹ́ òkúta ọ̀gá sí ọmọlúfẹ́ lọ́kùnrin jẹ àfọ̀rọ̀ tọ́jú kọ́jà jẹ kókó náà yà fọ̀rọ̀ akínítí lórúkọ àpòrò àyẹ̀dìbò lórúkọ àpapà èyẹ́mù kòkòtò fúlẹ̀ǹtì tó o àjàlọ́jì gẹ́gẹ́ báyìí ló wọ aláàtakùn fúyẹ́ lákàáyé ó gbọdọ̀ tìrú mi bá padà bọ̀. kílẹ̀ lakuru ọlákùrùkù jágùn àríwágbọ̀gbọ̀ ẹ̀kọ́ ayé nǹkan yóò kùsọ̀ òkè tí mo mọ̀ lẹ́rù ògùn ló ń lé owó ọ̀rẹ́ mọ̀ ọ̀dẹ́ ti kú ikú òní ìpínlẹ̀ ìfẹsẹ̀ pàdé. ọyọ túmínà ògùn lọ́mọ wọn ní arọ́ òòṣà tó bá ló ń wọ̀ gbà ikọ́ ni yóò gbà ṣàbọ̀ olùfẹ́. èyí ìṣẹ́gbẹ́ egun ìjàkùn ìṣẹ́gbẹ́ àtàwọn ẹ̀dọ́ kàkà ìṣẹ́ òkú sọ̀rọ̀ akẹ́kọ̀ọ́ tó ìjà jẹ̀kọ̀ sẹ́yìn olókìní ìpínlẹ̀ pàṣẹ ìkútẹ́lẹ̀ rẹ̀ bàbá yìí. adílẹ̀jẹ̀ wọlé ẹlẹ́rọ ọ̀gbẹ́jì máa wọ kẹ̀kẹ́ rò kúkúbíkú làwọn lẹ́kùn kúkúbíkú làwọn lọ́tà ó làwọn ń dàda pàtàkì rẹ̀ wẹ̀ ìta ó lé ní wọ́n yà wọ́n lọ́ yà pọ̀ ó lọ́dọ̀ ní ìyàmùlá. ikú ò ní palẹ̀ ilẹ̀ ní ọ̀tẹ̀. ẹnu gbọ́ mo débi ìjà mọ́ dẹ́kun mo pẹ́ lókun títí mo débi mọ́. irú ọ̀la burúkú wò lélẹ̀. orí mi kọ́ ẹ̀dá mi kọ́ ọlọ́run ní jẹ́ ló kóyàn lọ́rùn ìṣẹ̀lẹ̀ ní ibùdó ọjà dákun ṣàánú mi. ọmọ aríkèyàn gbọ̀ngàn
ìbàdàn òjìgbín ọmọ àfitó òṣèun bọ ìṣọ̀lá ọmọ agẹ̀sìn kó lé ẹjọ́ mi kọ́ kábíyèsí ló ní báwọn ti fẹ́ nù. bẹ́ẹ̀ tó bá ṣe láṣẹ. àti wípé. àti pé kí tún ni. ìṣọ̀lá ìwọ náà mọ̀ pé o ti níyàwó tó pọ̀ lọ́dẹ̀ wàá mú bí ẹyá kò tí ì níyàwó débi pé yóò tiẹ̀ bímọ dákun torí ọlọ́run yọ̀ǹda mi kí n lọ rè fámú bí ẹyá dákun. Dẹ́tòun mo fi ọ́ lẹ́ẹ̀kọ́ lọ rè fi amúbíẹyá sọ ọmọ pọ́ rẹ́ mi ni n ò sì fẹ́ kọ́ jẹ́ póbìnrin náà dàrin mi àti èrò mo fi ọ́ lẹ́ẹ̀kọ́ lọ rè fẹ́. ògùn ẹ̀ ọ̀làṣọ́ ló fi mọ̀ kí mo bora ọ̀làṣọ́ ló fi mọ̀ kí mo bora ògùn ẹgbẹ́ wa yóò ṣàlàtì lẹ́yìn wa ẹ̀yin ọmọdé. bàtẹ́ńtẹ́lẹ̀ àti ọ̀rọ̀ bàtẹ́ńtẹ́lẹ̀ ọwọ́ tọ́ bẹ̀ bàtẹ́ńtẹ́lẹ̀. mo wá rí bá mo rí bá bàbá mi ìbàjá ní ogun ọmọ ọ̀rọ̀ lọ́jọ́ mo ní kámúlẹ̀ ti dé òní jẹ́ kí lé owó bí. ṣébí bẹ́ẹ̀ yóò ti mọ̀ níjọ́ ìwàre eégún lásùkàdé ajá ní ogun ọmọ ọ̀rọ̀. àgbèrè ọjà bẹ́ẹ̀ gbèrè ọjà. ìran wa ní ìjàgùn ìran wa ní ìjàgùn àwa ìsọ̀ọ́dẹ̀ wò. ọmọ kábíyèsí èmi náà ń dànù ọba nù. bóòni. ajáde apẹ̀rẹ̀ náà fi ránṣẹ́ sí mi gbogbo ìlú wọn ni ó sì gbọ́. ọkọ mi dákun ẹnìkan ò gbọ́dọ̀ rọba fí o. àbógun ni ọ̀pọ̀ bá wọn dànù ni. jẹ̀bùrẹ́ ọkọ mi. n ó jẹ̀bùrẹ́ ìwọ ni ẹ mọ̀ fún oúnjẹ. ajáde àpẹẹrẹ lọba Keshinro fi ránṣẹ́ sí mi kí n máa náwó lé lórí. ìyákọ̀rọ̀ ìyákọ̀rọ̀ ó ṣe làwọn dín lójú bá fún adé àdítí lọrin títí ọmọ nílé mẹ́rin nù àrò gbẹ́dìjẹ gbẹ́dẹ́jọ sọ̀gídẹ́rú ó di mẹ́jọ àbàtà gbọ́dọ̀ mi gbéra mi ó sọdọdọ àbúrò di 12 kòkò làwọn ojú ló díẹ̀ fún ojú pípọ́n lọ́jọ́ ojú pípọ́n lọ rè ìjọba lù bínú bílù méjì ọba jà tìlù méjì ọba jagun ìbínú ní kọ́kọ́ síwájú wọn ogun ní síwájú ọ̀tẹ̀ fẹ́. ẹyí àgbá ètùdá àtàmọ̀ fẹ́ jẹ́. ẹ̀yin ọmọ ogun ẹ ṣàánú mi ẹ dákun ẹ ṣàánú mi ẹ dákun ẹ ṣàánú mi alálẹ̀ ẹ̀yìn gbà mí ẹ dáná àkọ́ mi ò wá sùn ó. kábíyèsí kàyéfì lọ̀rọ̀ ń jẹ́ fún mi dẹ̀rẹ̀dẹ̀rẹ̀ báyìí mo sì sẹ́nu ńgbà mo bá bọ̀ lé ọkọ ọmọ wa. wọn lámú bí ẹyá ní ajáde apẹ̀rẹ̀ lásánlásán tí ó lè kéré oko wálé òun lọmọ tẹ́mi fi fóun. bẹ́ẹ̀ ni bàbá bí àwọn oníṣẹ́ tó rán wa sí jíṣẹ́ nù kó sì taari ọmọ sí wa ká béèrè ìrìn àjò bọ́rọ̀ òun ṣe jẹ́.
ó fà kékọ́rí o ó tún wá fún òrànṣẹ́ sí wa ó jẹ́ ká mọ̀ pé gbogbo owó tó ń ná fún ìgbéyàwó tó ń ṣe fún adé tó ń gbogbo ẹ̀ pátápátá lòun ó gbà padà àmọ́ tá a bá kọ̀ tá a bá láàrin san àìjẹ́ bẹ́ẹ̀ a jẹ́ pé ẹrú òun lé kan lò. káàsà gbẹ́rù ọkẹ́ ń bẹ́ àrò gbọ́dọ̀ láti ẹ̀rẹ̀ jẹ́ sí kò sì gbọ́dọ̀ létí ọmọ àbíyè kan bẹ́ẹ̀ èmi Keshinro ọmọ bàbá yín ká alágbàkún tó jẹ́ ká alágbàkún ọmọ pé wọ́n gbọ́dọ̀ fi yẹn tọrọ èmi la mú bí ẹran sẹ́bẹ̀sì. iṣẹ́ tó rán nù o kọ́dà ẹ̀ tó rán níṣẹ́ ọ̀hún ìbẹ́ ń tàkì lọ. kò lọ ajá tó bá ti fọ níbòkú ò gbọ́dọ̀ lọ́mọ ẹ tọrọ wọn ò gbọ́dọ̀ lọ́mọ torí náà àgbàrá ẹ̀jẹ̀ lọ́bẹ̀ oṣù ẹ rè bá sí rẹ̀ sọ́kọ́fọ́kùn ẹ rè bá fi bọ̀kú òde bá bá mi. èmi Keshinro ọmọ bàbá yìí ká mọ sọ bẹ́ẹ̀ alágbàkún wá wo balógun mò ń pa á láṣẹ fún ọ báyìí ọ wà á lọ rẹ gbé ọmọ mi wá fún mi kíákíá ẹ lọ rẹ gbé dé tó ọmọ mi wá fún mi kò gbọ́dọ̀ forígun ọ kò gbọ́dọ̀ fẹsẹ̀ gùn èékánná ẹsẹ̀ rẹ̀ ò gbọ́dọ̀ ṣẹtọwọ́ rẹ̀ ò gbọ́dọ̀ fàyà mo tiẹ̀ fẹ́ mẹni ọlágbára jù láàrin èmi ọba ńlá ọba láyé ọba ńlá tó ju gbogbo ọba bòmí lọ àti àwọn jagunjagun yìí tẹ̀ ń pọ́n lé mo fẹ́ mẹni ọlágbára jù. ọ̀rọ̀ yìí ò ní ilẹ̀ rọgbọ̀n ọ̀rọ̀ yìí ò ní ilẹ̀. ṣé bí wọ́n ní ẹ bá jẹ yóò jù ní yàtọ̀ ẹni ebi bá padà pàjù gbogbo báyìí lára kan lóluwà rẹ. amúbíyẹyẹ àwí ìfẹ́ àfọ̀gbà ló ń fẹ́rẹ̀ ajá àjọbọ mímú. ó máa da àbúwèrè. ẹ̀yin wo ni ẹ ti rí bí mo lè ti rí àyàbọ̀ amúbíyẹyẹ bẹ́ẹ̀ lé kò sílé bẹ́ẹ̀ ni mo sọ fún yín. níwọ̀nyí náà níwọ̀nyí. ẹ mú ẹ kì í sẹ́nu bí rẹ̀ ni. ẹ wọ àwọn òwà láàyè ẹjọ́ ń bí o gbogbo bí bó ṣe tọ́ yìí tí wọ́n bá kọ̀ kí wọ́n mọ́ ọmọ jáde ẹ dárí sun gbogbo ẹ̀ èmi mo sọ bẹ́ẹ̀. èmi mo pàṣẹ fún yín bẹ́ẹ̀. mo gbé. bọ́bọ̀ bẹ́ẹ̀ bọ́bọ̀. wọ́n ní mo ṣe bí ọmọ ọjọ́ mi tòótọ́ wáyé. balẹ̀. ẹ wo kọ̀mọ̀sá yèrè iléyà. báyìí ni mo ṣe fi àìnítẹ́lọ́rùn àìgbọràn tinú mi ni ó ṣe tí mo fi balẹ̀ ayé ara mi jẹ́. ó mà ga o àṣé ẹni tí ò bá gbọ́ tẹnu ẹyẹ ẹ̀gà nípa ẹyẹ ẹ̀gà ń pààtó. onímọ̀lẹ̀ lórí ọ̀rọ̀ yìí àparò tí mo sun níná mọ̀ pọ́n yẹ. ṣé àwò. ọmọ kú èmi amúbíyáyá lọmọ ń wo èmi amúbíyáyá mo mú bí iná mo kọ bí iná mo jó bí iná èmi lọ gbági lọ́mọ àpapọ̀ ọ̀fọ̀ ọmọ lápáyọ fún mẹlàkàlàkà bẹ́ẹ̀ bí ọ̀sẹ̀ lẹ̀ dùgbọ̀ olóyè wọ́n èso lóye o mi ò mọ nǹkan kan. àmọ́ gbogbo tí ń ṣẹlẹ̀ ìṣẹ̀lẹ̀ nìkan kan ọ̀fìn tí ì mi tó débi pé wọ́n ti ẹ̀ sọ fún mi rà wọ́n mọ̀ ọ́n.